ijoko ta joko yi silsila ni ti o po gan amo toni baba fe fi dupe fọlọrun ni adupe lodo ọlọrun oun na mo fi wole npe alhamdulillah alladhi adhhab anna alhazan inna rabbana laghafurun shakur baba aye tun fe gbun ope yin koran ko jari pe sa adupe lodo ọlọrun alhamdulillah adupe lodo ọlọrun alhamdulillah ادوك لدو الله الحمد لله رب العالمين ما شاء الله لا قوة الا بالله الله اكبر كوسين كان تولون في اغبا لدو وا تي او با كين سي اوبي الله اكبر كي جن كي مو الله رايا سي كون جن ني ابالون رو امالا sumo ki je Allahu Akbar a ba se wa bi salad to ba da be ni ti won re yin si ti won re yin si Allahu Akbar a ba wa e alhamdulillah sumo Olorun ki je Allahu Akbar to ba mu ni a ba ni apo ti Allahu Akbar e ta mo to danu ti a ba ko Bọ́tọ́ lọ́wọ́ bá kìí jẹ kìí mu oúnjẹ ọ̀hún àbí nǹkan tá a bá fún lóúnjẹ òun náà ni ọpẹ́ alhamdulillah a ṣe alhamdulillah alhamdulillah lákọ̀ọ́kọ́ alhamdulillah a wá ṣe alhamdulillah lẹ́lẹ́kejì a wá ṣe alhamdulillah ẹlẹ́ẹ̀kẹta so alhamdulillah mẹ́ta yẹn a fi du ọpẹ́ lọ́dọ̀ ọlọ́run kọ́lọ́run kò gba ọpẹ́ wa alhamdulillah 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 rabbi alalamin wọ́n tó wá sọ fún wa pé nǹkan kan wà téèyàn bá ṣe tí ò bá ti wí nǹkan kan míì yóò máa dípò alhamdulillah rabbil alamin allahu akbar pé òun ni masha allah la quwwata illa billah allahu akbar so a ṣe yẹn kọ́lọ́run kó gba ọpẹ́ wa amin amin téèyàn tọ́lọ́run bá gba ọpẹ́ wa àwọn nǹkan míì wà téèyàn tó lè tún dúró lé lórí tí ó fi dúpẹ́ alhamdulillah torí téèyàn bá mọ pé dáadáa pé ọlọ́run nìkan ṣe ló ń dá ọpẹ́ fún ó gbé o àmọ́ ìdá ọpẹ́ fáwọn èèyàn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí mi so mo fi dúpẹ́ mo wá dá ọpẹ́ yẹn àkọ́kọ́ náà yín pé mo dúpẹ́ fún ọlọ́run mo sì dúpẹ́ fún gbogbo àwọn markazi yìí allahu akbar àwọn tó já sí pé wọ́n lẹ́tọ̀ọ́ sọpẹ́ allahu akbar mo sì dúpẹ́ fún ọba àlọrin ṣéwù wàlláhu yàṣímùkà mínà nàás láti xaafu dárakan wàlá taxa wàlá xawla wàlá kúwàtà illa billah mo dúpẹ́ fún wọn ọlọ́run ló lè bá mi dúpẹ́ fún wọn ìyẹn àkọ́kọ́ markazi yun tí ọ̀rọ̀ wọn lẹ́tọ̀ sí ọpẹ́ tí wọ́n lẹ́tọ̀ sí kí n dúpẹ́ fún àwọn ẹlẹ́ẹ̀kejì ẹlẹ́ẹ̀kẹta òun náà ni àwọn olóṣèlú allahu akbar
awon mi wa nbe to ask me mi o fe daruko won for security purpose na security yen o ti ye gbogbo wa mo je pe for security purpose but bo ma se nwo mi wa ma ri Olorun ba ko ba mi dupe fun won ina o to ope mi to si na ni ipele elekerin na awon ti mo mo atawon ti mi o mo Allahu akbar elomi wan gba so ni pa pe opolopo won wa le ni to ton le to so pe on na ni awon to je se pe ati jo ti won ati ri lawon na o ti gbadun gbesi aye won ma gbogbo won mo dupe be ni ikan be ben awon muslimi atawon christian na atawon christian ben gbogbo ni won paro atawon ti o se ise lesin won Allahu akbar won sa nbe ni pe baba lagege nko awon fe ri baba awon fe ri baba o da mi loju pe bi gbogbo e se wo baba mi lagege nisin inu won ma dun pe alhamdulillah rabbil alamin awon ti mi o mo to po Allahu akbar wa ta Allah mo Allahu akbar lawin eyan re Allah mo ko se gan ma ti mo nse fun won Allahu akbar ba ta Allah ko dupe fun won amin Allah ko dupe fun won amin inu awon ti mo tun fe mention lawon to ja si pe ma fe ki kan mura kan ki n se eto to ba ye ki n se fun won awon eniyan Kọlọrun kó bá mi dúpẹ́ fún wọn. Amín. Àwọn tó já sí pé mi ò fẹ́ sọ̀rọ̀ kọlu ọ̀rọ̀ púpọ̀. Allahu akbar. Ẹ náà la fi sọ pé ìpele ni bàbá ẹ náà lè sọ pé eléyìí pé segment alákọ̀ọ́kọ́ yìí ẹ fẹ́ fi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ni àti gbogbo àwọn èèyàn. Tẹ́ẹ̀mà alákọ̀ọ́kọ́ nínú ọpẹ́ yín ẹ ti dúpẹ́ fún Ọlọ́run bàbá ọba ìlú ìlọrin àwọn markaziyun almukhlisun albarara ẹ ti ṣàdúrà fún wọn gbogbo mùsùlùmí àgbáyé àti kírísítẹ́nì. Tẹ́ẹ̀mà inú markazi yẹn na àkọ́kọ́ ń bẹ̀ làwọn nìkọ́ bá. Allahu akbar. Nìkọ́ bá tó markaziyun amẹ́tàn ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin ayé ní nàìjíríà ń bí àtàwọn tó wà ní diaspora àtàwọn tí wọ́n ń bẹ ní cairo àtàwọn tó ń bẹ ní jordan gbogbo àgbáyé yányán gbogbo ni bàbá ń dúpẹ́ fún. Àti rọ́yìsù bàbá wa samahatu doctor sheikh yusuf jumaa ilala wọn ni bàbá ni alákọ̀ọ́kọ́ nínú òpó markazi táwọn ọkọ̀ ń dúpẹ́ fún yẹn pé wọ́n ṣeun. Wọ́n ṣe fi wálé ń gbà. Allahu akbar. Inú wọn náà ni Professor Hamza. Àwọn paráfísà wa al-Ustaz Dr. Hamza Abdulrahim Ishola al-Ustaz Dr. Abubakri
Issa Abubakri Alabi, à l'Ossas Docteur Larry Bigmasi Yusuf. Ati à l'Ossas Docteur Ahmed Absalam. Absalam. À l'Ossas Docteur Abdulgani Abdusalam. Bougouayen a dit que Babani Wan Daru Kowai. Mon sort of one around. Mo tun daruko gbugbu awon temi gan tun ran si ati awon VC wa ninu ogbambina VC be ni alustaz doctor Murtada Bidmasi awon ni VC wa ni jami'atul markaz kulliyat al markaz al jami'iyya awon ni VC wa lowo lowo bayi kolon ko ba wa duro ti won baba n dupe fun gbugbu won Allahu akbar Allahu akbar ìpàtíwà wà ní jẹ àwọn sheikh musa agboola. Ha bàbá royisu ní kọ́ba ti lagos state. lagos state. Àti àádọ́ o. Gbogbo lagos state lápapọ̀. Bẹ́ẹ̀ náà shukuru mosul ó tún dé ti ọ̀yọ́. Sheikh muftah juma àti sheikh abdulatif juma. Sheikh muftah olóyin. olóyin náà. Yóò tún dé Ogun State náà lọ́dọ̀ Imam Bangbola. Àwọn bàbá Imam Bangbola Imam gbogbo òlú ẹ̀gbá lápapọ̀. Lẹ́yìn náà. Bàbá fẹ́ máa dárúkọ wọn pọ̀. Ẹ máa wò. Bẹ́ẹ̀ni. Mójú kúrò. Allahu akbar. Kì í ṣe pé bí wọ́n ṣe nípò tó. Bẹ́ẹ̀ni. Bí kò wọ́n ṣe rí ni mo ṣe ń tò. Bàbá ti kó wọn papọ̀ lákọ̀ọ́kọ́ pé gbogbo Markazi Yun lápapọ̀. Ẹni tí o bá wá sínú Markazi ni kò sọ pé bàbá ò kí òun ẹ ti kó papọ̀ lẹ́ẹ̀kan náà. Ẹni tó bá ní mi ò kí òun kì í ṣe èyí tí mo ń sọ yìí ni mo fi ń kí wọn. Ayo Allahu akbar. Ẹni tó bá ní mi ò kí òun kò yẹra ẹ wò. Allahu akbar. Allahu akbar. Òun ni kò yẹra ẹ wò. Allahu akbar. Èmi ò ní ẹnìkan. Allahu akbar. Pàtó but ẹni tó bá ti lè gbà yín pé mo kíhun mo kí náà ni ẹni tó bá gbà yín pé mi ò kíhun mi ò kí ó yọrẹ ẹ kúrò. Àbá ní kò yẹra ẹ̀ wọ́n sọ pé Maulana Mudiru Markaz bí wọ́n ṣe rí lánàá náà ni wọ́n tún rí lónìí ẹ rí i pé gbogbo ọ̀rọ̀ wọn pẹ̀lú sájà yín náà ni bàbá ń tó tó ní dìlálà lọ́fíìsì àti dìlálà mànàwíyà ọ̀rọ̀ wọn bò ní kó yín lẹ̀ báyìí. Ẹ máa pẹ fún wa pẹpẹpẹ alibarika ọlá nàbì bàbá kí gbogbo àwọn olóṣèlú náà wọn dárúkọ yìí tó yẹ ká dárúkọ wọn làwọn tọjú àwọn orúkọ míì for security purpose kí kí yẹn àtọpẹ yẹn yóò máa lọ wọn kí ọba wa ìlú ìlọrin náà ní kíkí dáadáa ní kíkí dáadáa ní kí gbogbo gbà kọ́nà kí ó járí bàbá pé ṣéèwù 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 wàláhu yà àṣìmù kàmínà náà. لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. رابطة الأئمة والعلماء في بلاد يوربا. بلاد يوربا. نعم. موكيون. أوفر لا توري بريسيدنت. أوفر دوري سكرتري. أتي بوغو إيه؟ Tóbi lórí gbogbo mi ò ní máa dárúkọ lọ gbogbo ẹlòmíì wá bí tí ó níwọ̀n jẹ́ kó ń wọlé láti rí mi láti Ìbàdàn. Lọ́pọ̀. Dr. Amin Professor Kéke Ọlọ́ṣọ́. But mi ṣe ń kí wọn yẹn. Mo ń tọrọ àforíjì náà bẹ́ẹ̀. Allahu akbar. Lọ́dọ̀ wọn fáwọn tó bá lẹ́tọ̀ọ́ kí wọ́n foríjì. Mo dúpẹ́ lọ́wọ́ wọn. Alhamdulilayi. Àwọn kan tí wọ́n rò pé bóyá ó ti tán. Kò tán o, bàbá ní sọ̀rọ̀ yìí. Nà. Kò tán. Allahu akbar. Alhamdulilayi. Alhamdulilayi. Ṣé ti ní pé bàbá ní sọ̀rọ̀ yìí? Ẹni tó bá ròyìn pé bóyá káwọn gbọ́ kíní kan wá
on a ni a to fi pari re baba kolon ko ja ma ri pe o olorun oba to ti da yin pada saarin wa ko to ni mu yin lo mo amin abba ko la nabi qul alhamdulillah alladhi adhaba